morning to enlighten you guys on what exactly that is going to happen, and is already loading at the moment, you understand? And you see the consequences of this thing, where it's going to land. Everybody is going to be shocked, you understand? Because you know what? When you are a leader and you are not trying to lead very well, you understand? This is exactly what is going to happen. And to be honest with you, this thing has been going on for the past 40, 50 years, even over 50 years, and it's still going on, you understand? But you know what? One day, you just have to put a stop on this nonsense. This nonsense of a thing, you just have to put a nonsense to it, you understand? You see, this is the problem, where we always get this problem. You know, this fucking this in English I want to speak this morning, you understand? Who is this, man? You see, when you don't have a courtesy, definitely you would think it's everybody you can open stinking eyes to, you understand? When you don't have a courtesy. And courtesy demands, you know, courtesy is what they call home training. Home training is part of courtesy, you understand? When you are not given a proper home training, you will be rude to everybody, you understand? I'm very, very glad that you, Nkechi, or whatever is your name, I'm very glad that you are a matured lady, you understand? A matured growing up one, you understand? You are not a kid anymore. So whatever you want to come and say, I'm waiting for your mouth to come out here to come and say it, you understand? And to be honest with you, let me just tell you guys, you understand, in the industry, many people just be watching what next is going to come out, you understand? Because this suspension of a thing from the tampan is not only on Nkechi, this tampan is on Iyabo as well, Iyabo Ojo. And Iyabo Ojo, I've not heard anything from Iyabo Ojo. I've searched his page on Instagram. I've not heard anything from Iyabo Ojo. But I know Iyabo Ojo is loading. Iyabo Ojo is loading. 100% Iyabo Ojo is loading. And Iyabo Ojo is going to come out in full force. You understand? In full force, Iyabo Ojo is going to come out in full force. But let me address this disgusting one, you understand, called Nkechi. She's so disgusting. Are you get what I'm saying? Because all the people that sit down, you understand, all the people that sit down on the round table to make a decision that they suspended you, you understand? Do you think they are fools? Do you think they are fools? Oh, you think they are fools? I don't fuck here if all of them have already you, you understand? If they have already your is free. Your is stinking free. If they have already you, I don't even give a damn if they have already you. Okay? Because thank God you are not a teenager that people will say maybe they you understand? For you to get to where you are today, you understand? You must have already millions of all these Nollywoods, you understand? That is why you have the effrontery. That is why you have the guts to be saying it on the live video that you are going to surprise every one of them. I got your video yesterday. I saw your video when you are trying to brag. When you are trying to brag, you are bragging the way I'm saying it, you understand? F you, Nkechi. If you have the guts, just come out here now, you understand? And come and say whatever you want to say. There's no new thing that you want to hear. No new thing in the industry anymore. Inside the English industry, inside the Yoruba industry, there are big things going on there, you understand? You can't tell us what is going on there. And you don't have every right to be insulting all the elders inside Nollywood. What is your problem? What is your problem, Nkechi? You are so stupid, you know? And I don't give a damn, I don't give a shit, whoever you are. Who are you, by the way? Who are you? Who are you, by the way, Nkechi? Who are you? Who the hell are you? Who born you? Who born monkey? You are a monkey as far as I'm concerned. You are a bloody monkey. And I want this video to get straight to you. And I want you to come out. You are very, very stupid for saying, yeah, you are coming for Prince Jide Kosoko. Is he your mate? Is he your mate? Even if you have already given him your if you are already giving him, you are a fucking idiot. You understand? For having the effrontery, for having the boldness to be saying on the Instagram, yeah, you are coming. What are you coming for? Who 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 is your mate in that industry? If you have already cooked your the men inside the industry, that is your own headache. It's not my headache. It's not anybody's headache. So you better go and
off and go and sit down somewhere and take that your disfigured body and go and reshape your body. You understand? Because you are just moron. You are just running your mouth as if you have not washed your mouth in the morning. You understand? So what the hell are you talking about? Are you okay? Are you all right? Are you all right? So when an organization is available, so the organization should lose their reputation because you are a star. Because you are a star. Star my foot. You are idiot. Which star are you? Who knows you? Who knows you? I don't even watch your film. Kilo heart. Tí wọ́n máa ṣe bí ọ̀pọ̀lọ́ lórí stage. Tí wọ́n máa ṣe bí ọ̀pọ̀lọ́ lórí stage yẹn. Kilo heart iná. Kilo heart. Ṣé di òṣì burúkú tó gbé dání yẹn? Ṣé di yẹn ló jọ ẹ́ lójú ni àbí ọyàn kan tó dàbí mango tán ti fi igi fọ́ lórí igi yẹn? Ṣọ́yàn yẹn ló ń jọ ẹ́ lójú. What are you talking about? What are you talking about? What is the problem? I'm just asking you. Ìwọ ní gut, ìwọ ń wá sórí Instagram, ìwọ sọ pé o máa show wọn, o máa ṣe gbá, o máa ṣàwo. Ta ni ẹ́? Who are you? Ta ni bàbá ẹ? Who is your father? Who is your mother? Ta ni? Kò ń ṣẹ́jú ẹ̀. Let me now put it straight to every other person in the Nollywood industry. But all men, I want to talk to you all men now, you understand? You just have to wake up. But all the executive inside Tampan or ANCP or whatever organization you have in the industry, because I can see many names are inside the industry, which I'm even shocked that why many names, why many groups inside one industry. But to be honest with you, what you are doing is not good. Enviness is what is going to kill Yoruba. Enviness. Kama sọ̀rọ̀ ẹ̀yìn káàkiri, òun ló máa pa Yoruba dànù. Gbogbo àwọn elders tó kọ́kọ́ ti lead náà, àwọn politicians tó ti lead náà, ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́sọ títí tẹ́ fi báyé wọn jẹ́, ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́sọ tẹ́ fi pawó lọ́wọ́, ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́sọ tẹ́ fi pa Bíọ́lá, ọ̀rọ̀ ẹ̀yìn lẹ́ fi pa oríṣiríṣi àwọn èèyàn. Ọ̀rọ̀ ẹ̀yìn yẹn náà lẹ tún sọ sí lérí Tinubu náà tẹ́ fẹ́ fi pa Tinubu náà. But ẹ ní jáwọ́ nínú ẹ ní jáwọ́, you will not stop saying rubbish. Ẹ̀yin tẹ́ wà nínú industry gangan, ẹ̀yin ọkùnrin tẹ́ wà ńbẹ̀, ọmọ makan ni o. Tẹ́ bá rò pé bóyá Jídé Kòsọ́kọ́ nìkan ni Nkechi Blessing ló ń dárúkọ. Jídé Kòsọ́kọ́ nìkan ló ń dárúkọ o. Ó ń sọ àròkò sí gbogbo yín ni, àròkò ló ń sọ sí yín. Gbogbo ẹ̀yin other executives, gbogbo ẹ̀yin other directors, gbogbo ẹ̀yin other actors. Gbogbo yín ló ń sọ òkú ọ̀rọ̀ sí, ó ń fún yín ní notice lẹ́yọ kọ̀ọ̀kan ni. So ẹni tó bá jáde nínú yín, ẹni tó bá ti dóbò ọ̀ràn, ẹni tó bá ti dóbò òfò, ẹni tó bá ti dóbò òṣì nínú yín tó bá jáde nínú yín tó sọ pé nǹkan tí Blessing sọ ò dáa lórí Jídé Kòsọ́kọ́, ó máa jáde fún ẹ straight ni tó bá ti dóbò òṣì. Èmi ò dóbò wèrè o, èmi ò dóbò wèrè ẹ̀, ṣó ti yé yín, èmi ò dóbò òṣì ẹ̀. So èmi máa jáde fún, èmi ò mọ̀ rí, mi ìdẹ̀fẹ́ mọ̀ rí, ṣé nǹkan tí mo sọ ti yé? So kí ni problem yín? Kí ni problem yín? Now ẹ ti rí sìn àwọn tó yẹ kẹ́ máa fún níṣẹ́ tó yẹ kẹ́ fún níṣẹ́ tó yẹ pé kó gbé síbẹ̀ kó ṣiṣẹ́ ẹ nítorí pé àwọn èèyàn ò mẹ́yìn sílẹ̀ ẹ nítorí pé àwọn èèyàn ò mẹ́yìn sílẹ̀ àwọn èèyàn ò mọ́bò sílẹ̀ ẹ ní fún wọn níṣẹ́ olórí burúkú ọmọ kan tó dàbí àwọn ẹ̀bà yẹn ẹgbẹ́jáde tán sìn ẹgbẹ́jáde tán sìn ẹgbẹ́jáde tán sìn ó wá tún fẹ́ dọ̀bálẹ̀ yín lórí ọmọ Yíbò fẹ́ máa halẹ̀ mẹ́yìn Yorùbá ayé yín Ọlọ́run má yẹ káyé yín ta bí àpẹẹrẹ àjàṣẹ́. Ọmọ Yíbò for that matter kò ṣe lọ sínú Nollywood Yíbò ẹ nínú English ẹ kó lọ halẹ̀ mọ́ wọn bẹ̀ ṣó lè halẹ̀ mọ́ kánáyò ṣó lè hayọ̀ mọ́ kánáyò àbí ta ló fẹ́ halẹ̀ mọ́ bẹ̀ náà ta ló fẹ́ halẹ̀ mọ́ bẹ̀ tí wọ́n ní gbé ṣépè náà ẹ̀yin Yorùbá ló wá jókòó tí ló wá sọ pé kíní kan láti àná àbí àti àná tó ti sọ̀rọ̀ lórí Instagram wípé òun bọ̀ fún Jídé Kòsọ́kọ́ ẹjọ́ mélòó nu yín ló ti jáde nínú ẹ̀yin Yorùbá Nollywood o mélòó nu yín ló ti jáde nínú ẹ̀yin actors mélòó ni ló ti jáde nínú ẹ̀yin directors mélòó ni ló ti jáde nínú ẹ̀yin marketers ẹ wá jókòó ẹ dákẹ́ wọ́rọ́ ẹ ní pé kò sí nǹkan tó kàn yín àbí bẹ́ẹ̀ kọ́ ó ń bọ̀ wá kàn yín o gbogbo ẹ̀yin tẹ́ ti dóbò orí burúkú gbogbo ẹ̀yin tẹ́ ti dóbò òṣì gbogbo ẹ̀yin tẹ́ ti dóbò ìdun àwọn òbò òdun òṣì tẹ́ ń dó kiri yẹn gbogbo ẹ̀yin tẹ́ ti dó wọn yẹn wọ́n ń bọ̀ fún yín they are coming for you ìwọ tí conscience ẹ bá mọ̀ tó mọ̀ pé conscience ẹ mọ̀ jáde kó sọ pé nǹkan tí Blessing ṣe yẹn ò dáa ẹ bá rí ẹ jẹ́ kó mọ̀ ẹ jẹ́ kó mọ̀ wípé nǹkan tó ṣe yẹn ò dáa ṣó lè lọ sínú English Nollywood industry kó lọ máa brag bẹ́ẹ̀ yẹn kó lọ sọ nǹkan tó sọ yẹn wọn ò recognize ẹ nínú English industry wọn ò recognize ẹ who is Nkechi in English Nollywood industry who is Nkechi who is she kí ni kan tó dàbí apẹ̀rẹ̀ tó lọ fi pọn mi tí ò ní gbómi délé yẹn
nítorí pé ó ti ní flat kékeré kan tó ń gbé àbí ó ti ní mọ́tò kékeré kan tó ń ti kiri ó ti believe pé yes òun ti wà above the world. Ọmọ kí ni gbogbo rubbish yẹn náà, kí ni gbogbo nonsense yẹn náà, kí ni gbogbo nonsense yẹn náà. Ẹ wá dákẹ́ síbẹ̀ ẹ̀yin Nollywood executives, ẹ̀yin Nollywood men, all the men, actors and directors and everybody actors and ẹ wá dákẹ́ ẹ̀ ń wò pé nǹkan tó sọ yẹn ó right. Kí ló sọ tó right? Ṣé ẹ ṣì ń sùn ni? Orun kí lẹ̀ ń sùn? Because ṣe rí orun tẹ́ fẹ́ máa sùn yẹn, ọmọ orun yẹn ń bọ̀ o. Ẹ máa fi ṣe silence is the best answer for a fool. Silence is not the best answer for a fool sometimes. You just need to come out boldly and tell her what she's doing. She's mad. She's completely mad. Nkechi, she's mad. I'm waiting for Iyabo Ojo. I'm waiting for Iyabo Ojo to reply the Tampan executive. I'm waiting for her to reply them. I want to see Iyabo Ojo's reply. I want to see it. Ọmọ ilé ayé láti bá o, kẹ́nìkan lówó jẹ nìkan lọ. Ilé ayé láti bá gbogbo àwọn olè lówó bákan náà. We cannot have the same bank account. We cannot have the same balanced bank account. We cannot have the same amount inside their account. The account balance will be different, will be totally different. Tọ́lọ́n bá gbé ẹ sípò kan tó bá sọ pé ìwọ ti wà lókè tán. Ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí Nkechi? Who know you? Ta ló mọ̀ yálà ìyá ẹ̀ rí? Èmi ò mọ̀ ẹ rí mẹ́. Èmi ò mọ̀ ẹ rí. Anybody tó bá ti do ẹ nínú industry tó bá ti do ẹ ọmọ Obo Sahara náà do wọ́n dóbo Sahara ni ìwọ ló lobo wèrè ẹ tó ń gbé káàkiri. Ìwọ ló lọ yan ọyàn tó dàbí ọyàn márùnkọ́ àbí kí ló porúkọ ẹ yẹn. Wọ́n bá síta ìwọ sọ pé you are coming for Jide Kosoko, kò ní dá fún ẹ, kò ní dá fún bàbá ẹ, kò ní dá fún ìyá ẹ bó ṣe wà ẹ. Kò ní dá fún ẹ, kò ní dá fún bàbá ẹ, because bàbá ẹ pẹ̀lú Jide Kosoko, bàbá ẹ ò lè ju Jide Kosoko lọ. Ọmọ kí ló ṣe ẹ náà? Òun bẹ́ gan ṣá. Òun bẹ́ gan. Nkechi Blessing. Èmi àti ẹ ò lè jọ dúró níbi kankan náà kó sọ pé ó fẹ́ bẹ́. Wọn ò bí ìyá ẹ re. Ìyá ẹ ni mo sọ wọn ò bí ẹ re. Ìgbà tí gbogbo yín ẹ ní registration number. Ẹ ní registration number, Nollywood registration number. Ẹ máa wá sórí platform ẹ máa bùgá náà. Ẹ máa wá síbẹ̀ máa bùfà. Èló ló ń san per month. Èló ló ń san per week. Èló ló ń san per year. Where is your ID card as a Tampan? Tí wọ́n bá ní ID card as a Tampan ni, wọn ò ní bí yàrá ìyá ẹ̀rẹ́ kó sọ pé ó fẹ́ bú àwọn executive Tampan. O ní ID card, o ní kankan. O ní any fuck shit kankan. O kàn operate kiri, o operate free modes. Gbogbo yín ẹ̀sán tax ẹ̀sán anything. Gbogbo yín lẹ́jọ́ ń ba Nàìjíríà jẹ́. Gbogbo yín lẹ́jọ́ ń ba Nàìjíríà jẹ́. Gbogbo yín pátápátá lẹ́jọ́ ń ba Nàìjíríà jẹ́. Èwo nu yín mélòó nu yín ló san tax ńbẹ̀ yẹn náà? Mélòó nu yín ló ń san tax? Mélòó nu yín ló ń san tax? Gbogbo yín lẹ́jọ́ ń ba Nàìjíríà jẹ́. Kò ń ṣe àwọn politician nìkan ló ń ba Nàìjíríà jẹ́. Gbogbo yín tẹ́ ẹ operate nínú Nàìjíríà, gbogbo yín lẹ ń ba Nàìjíríà jẹ́. Kò ń ṣe politician nìkan ló ń ba Nàìjíríà jẹ́. Gbogbo yín tẹ́ ẹ operate nínú Nàìjíríà, gbogbo yín lẹ ń ba Nàìjíríà jẹ́. Ẹ̀yin Nollywood yẹn, ẹjọ́ mélòó nu yín ló ń san tax fún ìjọba? Ẹ̀yin Nollywood yẹn, mélòó nu yín ló ń san tax fún ìjọba náà? Ẹ jáde kẹsọ, tẹ́ bá máa wí ẹ sọ pé Buhari, tẹ́ bá máa wí ẹ sọ pé Tinubu, tẹ́ bá máa wí ẹ sọ pé Atiku, tẹ́ bá máa wí ẹ sọ pé kiniko, ẹ sọ pé Saraki. Ẹ jọ gbogbo àwọn tẹ́ dárúkọ ẹ torí pé wọ́n jẹ́ personality people. Ẹ̀yin gangan tẹ́ wà nínú industry. Àwọn tó ń ṣiṣẹ́ fíìmù ní UK ń bí báyìí ní America, kò sẹ́ni tí ò kí ń san tax nínú gbogbo wọn. Kò sẹ́ni tí ò kí ń san tax nínú gbogbo wọn. Ẹ jọ gbogbo yín tẹ́ ń ṣe tẹ́lẹ̀ nínú Nollywood yẹn, mélòó nu yín ló ń san tax? Ẹ lọ mú ìwé tẹ́ fi ń san tax yẹn wá fún mi. Ẹjọ́ bà Nàìjíríà jẹ́, wá ń put blame lórí èèyàn kan, ẹ̀ ń put blame lórí àwọn ìjọba tó ń ṣe Nàìjíríà. Ẹ̀yin gangan fúnra ara yín gangan, ẹ̀yin gan bà Nàìjíríà jẹ́. Ẹ̀yin gan bà Nàìjíríà jẹ́. Tẹ́ bá máa wí ẹ máa pariwo MC Olúọmọ agbèrò kìnìkan. Gbogbo yín pátápátá ẹjọ́ ń bà Nàìjíríà jẹ́ náà ni. Ẹjọ́ ń bà Nàìjíríà, ẹjọ́ ń bà jẹ́ náà ni. Kò ń ṣe àwọn politician nìkan ló ń ba Nàìjíríà jẹ́. Tí Nàìjíríà bá wà well organized, tí gbogbo yín tí ẹjọ́ jáde pé okay kíní yìí o, ẹ jẹ́ kí gbogbo máa ṣe, ẹ jẹ́ kí everybody máa ṣe, ó máa wà easy for everybody. Ó máa wà easy for everybody. Ìwọ wá jáde, ìwọ jáde, olóbò olè. O ò ní kúre, kò ní dá fún ẹ bí tó bá wà ìwọ Nkechi. Kò ní dá fún ẹ. Mo fẹ́ kó jáde wá. Gbogbo evidence yẹn tó fẹ́ mú jáde, go and bring your evidence. Go ẹ hòtẹ́ẹ̀lì ibi tẹ́ ẹ ti pàdé, iye how many rounds tán ṣe fún ẹ, ìgbà tán mú ọyàn ẹ, ìgbà tán lá òbò ẹ, lọ mú gbogbo ẹ jáde kó mú ara fẹ́ gbọ́. Lẹ́yìn yẹn kan kí ló tún kù? Ìwọ ló lo òbò ọ̀fẹ́, ó ṣe sàárà òbò ni. It's your fucking pussy. Ìwọ ló ṣe sàárà òbò. I don't fucking sending you. Mi ò rán ẹ. But what I'm just saying is this. When the time reach,
to put a stop on something. They have to put a stop on it. They have to put a stop on it. What is the problem? Wọ́n dẹ̀ dákẹ́ gbogbo àwọn tampan executive ni wọ́n dẹ̀ dákẹ́ títí ẹ dẹ̀ fẹ́ sọ wọ́n di dàkúdà. Wọ́n dẹ̀ dákẹ́ títí ẹ dẹ̀ fẹ́ sọ wọ́n di arìndìn. Wọ́n dẹ̀ dákẹ́ títí ẹ fẹ́ sọ wọ́n di olórí burúkú. Ẹ tẹ̀ fẹ́ jẹ́ kí the whole world kó recognize wọn mọ́. Ẹ fẹ́ kí the whole world recognize wọn mọ́. Kí ló dé? Ẹ wá sọ àwọn executive of tampan ẹ sọ wọ́n di aláìlọ́pọlọ rárá. Ẹ sọ wọ́n di aláìlọ́pọlọ. Tí wọ́n bá dẹ̀ gbé ọwọ́ tó le, tó bá gbọ́wọ́ tó le mọ́ yín, wọ́n ní wọ́n gbọ́wọ́ tó le mọ́ yín. Àbí kí ló dé gan? Kí ni problem gan? Kí ni problem gangan pàápàá? Ayé mà ti da ayé ọ̀làjú o. Ayé ti da ayé ọ̀làjú gan o. Ayé ti da ayé ọ̀làjú. Tẹ́lómi kan máa ṣòṣì tó máa ṣòṣì tó máa lóhùn òun ṣe lẹ́yà. Àbí kí ni gbogbo problem yín gangan náà? Kí ni problem ẹ? Ìwọ Nkechi. Ẹ̀yin actors, ẹ̀yin directors, ẹ̀yin kí lorúkọ yín, ẹ̀yin executive producers, ẹ̀yin marketers. Ọmọ ẹ yára yín brain because makan lóye. Nkechi tó lóun fẹ́ disgrace Jídé Kòsọ́kọ́, ó sì ń bọ̀ wá disgrace hallelujah, ó sì ń bọ̀ wá disgrace kí lorúkọ ẹ̀. Tí bá list gbogbo orúkọ ẹ̀yin marketers yẹn, gbogbo yín ló sì ń bọ̀ wá disgrace. Ó sì máa lóun bọ̀ wá disgrace Toymax, ó sì máa lóun bọ̀ wá disgrace corporate pictures. Gbogbo yín ló sì máa list pé òun bọ̀ wá disgrace. Àbí ṣé gbogbo yín kọ́ lẹ́jọ́ ń ṣiṣẹ́ ni? Ṣé gbogbo yín kọ́ lẹ́jọ́ ń ṣiṣẹ́? Gbogbo yín kọ́ lẹ́jọ́ wà nínú industry yẹn ni? Ṣé gbogbo yín kọ́ lẹ́jọ́ wà ń bẹ̀? Àbí ṣé Nkechi tó sọ pé Jídé Kòsọ́kọ́ tí Nkechi ta sí yẹn, Jídé Kòsọ́kọ́ yẹn ẹgbẹ́ ẹ̀ ni? Is Prince Jídé Kòsọ́kọ́, is he Nkechi's mate? Prince Jídé Kòsọ́kọ́ ó ti bí Nkechi, ó ti bí lọ́mọ dànù. Nkechi wá jáde, Nkechi of all people. Ara nǹkan tá máa ń sọ lórí òbò òṣì, lórí òbò rádaràda tí àwọn ọkùnrin máa ń dókọ̀ káàkiri náà nìyẹn. Ara nǹkan tá máa ń sọ nìyẹn. Ẹlòmíì nǹkan tó fẹ́ ṣe lénìí, nǹkan tó fẹ́ ṣe nísinsìnyí ìgbádùn 10 minutes 20 minutes tó fẹ́ ṣe yẹn kò ní rántí nǹkan tó máa bàjẹ́ in the future. Kò ní rántí nǹkan tó máa bàjẹ́. Wọ́n ti gbòbó díẹ̀ sìn, ó ti lẹ́nu láti sọ̀rọ̀. Ó bọ́ sórí Instagram yẹn is the house of the world. Kàn rí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, kò ní da fún ìyá ẹ̀ tó bá jáde wá Nkechi, kò ní da fún bàbá ẹ̀ tó bá jáde. Tó bá jáde wá kó wá sọ nǹkan tí Jídé Kòsọ́kọ́, nǹkan tó sọ pé ó máa blow hot, tó bá jáde wá ọmọ àlè ni ẹ́. Èmi dẹ̀ mọ̀ pé ọmọ àlè ni ẹ́ because wọ́n ti lé ẹ nílùú ẹ̀ already, wọ́n ti lé ẹ nínú English Nollywood ló ṣe wá sínú Yorùbá. Tí ó bá kí n ṣe pé àwọn Yorùbá gangan fúnra wọn, wọ́n wà lenient, wọ́n dẹ̀ wà wọ́n lójú àánú, wọ́n gbà ẹ mọ́ra. Ìwọ tó ṣe di bàlàbàlà, tó ṣe di bòlòbòlò, yìí ṣe irú ẹ̀ náà ń sọ ni. Irú ẹ̀ náà ó mọ iye ọmọ tó da jù ẹ lọ nínú Yorùbá industry ni, ó mọ iye ọmọ tó da jù ẹ lọ ni. Ó mọ iye ọmọ tó da jù ẹ lọ ni. Ìwọ bá wà yí ẹ máa rún dànù ni. Mélòó lára ẹ? Mélòó lára ẹ gangan Nkechi? Ó wá ń brag, ìwọ ní ìwọ ń bọ̀ fún Jídé Kòsọ́kọ́, kò ní dá fún bàbá ẹ̀. Mo fẹ́ kó dé nísinsìnyí, kó dé nsìn, kó wá sọ nǹkan tó fẹ́ sọ. Àbí tó gbogbo wọn bá dẹ̀ ti dákẹ́, bí gbogbo wọn dẹ̀ ṣe dákẹ́ láti dọjọ́ yìí, tí Ìyábọ̀ bẹ̀rẹ̀ sí sọ̀sọ̀kúsọ títí ẹ̀ tó ní gbogbo wọn bí ẹnìkan kan rẹ̀ nínú Nollywood, I'm not your member, I'm not your kìnnìkan. Now they put the suspension on you. Let's see what is going to happen. Yeah, TikTok master near Ìyábọ̀ Òjó. Go on your TikTok, blah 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 ńbẹ̀. So we want to be watching you there. Èmi ò ní block here. Ìwọ ló máa padà block mi. Mo fẹ́ máa rí gbogbo blah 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 ńbẹ̀. So Nkechi who know you. Ta ló mọ̀ ẹ̀rí ìwọ ò sí inú limelight rárá. Ẹ̀yin lẹ̀kùn ló wà. Because ibi tí Ìyábọ̀ Òjó bá ti ń sọ̀rọ̀ wọn bí ìyá ẹ̀rẹ́ ńbẹ̀. Body yàtọ̀ sí body, ọyàn yàtọ̀ sọ́yàn, òbò yàtọ̀ sóbò. Ó ti gbọ́. So kò jẹ́ kí orí ẹ pé. Ìyábọ̀ Òjó mo ṣì ń retí reply ti tiẹ̀ lórí nǹkan tí wọ́n sọ lórí suspension yẹn. Bóyá lórí suspension yẹn, bóyá kí lorúkọ ẹ̀ president ni wọ́n máa bú ni o. Bóyá Jídé Kòsọ́kọ́ ló máa bú ni o. Bóyá bàbá Ọ̀gá Bello ló máa bú ni o. Jẹ́ kí n wo ẹni tí wọ́n fẹ́ bú ń bẹ̀. Màá rí ẹni tó fẹ́ bú. Tí bá ti wá rí ẹni tó fẹ́ bú màá mọ nǹkan tí màá sọ. Fídíò yìí ẹ share ìdọ́dọ̀ Ìyábọ̀, ẹ share ìdọ́dọ̀ Nkechi, ẹ jẹ́ kó dọ́dọ̀ wọn. Omi títún ti rú, ẹja tuntun dẹ̀ ti fẹ́ wọnú ẹ̀.
omi tuntun ti rú ẹja tuntun fẹ́ wọnú ẹ̀. Ọmọ tí ò bá sí rule and regulation nínú Tampan, the rules and regulation is about to happen now. The rules and regulation is about to happen now. Let the rules and regulation come into the Nollywood. Let the rule and regulation come in there. Let everybody sit right. Let everybody sit right. Tẹ́ bá dé tí Tampan bá dé ọ́fíìsì ìjọba kan, wọ́n máa fojú wọn pé àwọn elébídé. Wọ́n máa fojú wọn pé àwọn elébídé. Ìgbà tí organization yẹn tí ò wà well organized. Ìgbà tí Tampan organization tí ò wà well organized, tí ò wà well formed. Tí ò wà well formed. Kò sí respect kankan, kò sí anything kankan tó yẹ pé èèyàn ẹlòmíì nínú Nollywood yẹn, àwọn obìnrin tó wà ńbẹ̀ wọn ò tiẹ̀ ní respect fáwọn ọkùnrin, àwọn elders tó wà ńbẹ̀ mọ́. Wọn ò ní respect mọ́. Wọn ò ní respect. Gbogbo àwọn ìyá Rainbow tó wà ńbẹ̀, àwọn ìyá Fausa tó wà ńbẹ̀, oríṣiríṣi àwọn ìyá àgbàlagbà tó wà ńbẹ̀, ẹ jẹ́ kí wọ́n ní respect mọ́. Ìjàmà data ìdè wọ́n máa pè yín lórí fóònù pé kán bá yín sọ̀rọ̀, àsọmọ wọ́n máa bá yín sọ̀rọ̀, ẹ máa já fóònù. Ìyábọ̀ Òjó bọ́ sórí live video sọ pé ìgbà tí bàbá ọlọ́fà náà pe òun, wọ́n ń bóun sọ̀rọ̀ lọ lọ́wọ́, fóònù yẹn ó wá silent lọ, fóònù yẹn wá cut. You are a fucking liar. You are a fucking liar. Àwọn bàbá yẹn lè má lówó lọ́wọ́, but wọ́n lẹ́jẹ̀ lọ́rùn. Ìyá Rainbow ahead. Bàbá yẹn sọ pé ìyá Rainbow pé Ìyábọ̀ Òjó, you ignore her call, you refuse to follow her instruction. Tó bá jẹ́ pé ìyá ẹni ṣo máa refuse sí lẹ́nu. Ọmọ mo fẹ́ kó jáde fẹ́mi o, èmi ò ní pé kó má jáde fẹ́mi o. Mo fẹ́ kó jáde fẹ́mi, ṣó ti yé ẹ, mo fẹ́ kó jáde. Come out for me. Let me see you, let me see your face. Let me see your face, mo fẹ́ kó jáde fẹ́mi. Ṣèbẹ̀ máa ń believe pé ẹ lè máa bá ogbó tọkùnrin jẹ́ kẹ́ máa bá tọkùnrin jẹ́. Ọmọ, let's just face ourselves. Owó náà ni, owó tó bá ti dọ́wọ́ ọmọ kékeré ó máa ṣìwà. Owó tó bá ti dọ́wọ́ ọmọ kékeré ó máa ṣìwà wu ìwà tẹ́lẹ̀ fẹ́ ṣìwù yẹn, ìwà yẹn ló máa pa irun bẹ́ẹ̀ ṣe wà yẹn. Ìwà yẹn ló máa pa irun. Àwọn tó tiẹ̀ ń forí ṣe tán fọrùn ṣe nínú Nollywood gan, ìgbà tí àwọn olóko gúngùn tí wọ́n jẹ́ kí iṣẹ́ wọn yọ jáde, ẹ̀yin olóbò pẹlẹbẹ máa ṣakọ̀. Ẹ̀yin olóbò pẹlẹbẹ máa ṣakọ̀. Ẹ̀yin pátá kan ìró kan, ẹ ti sọ di uniform, ẹ máa ṣakọ̀. Ẹni tó sùn sínú yàrá kan àti wọ́n tó sùn sínú mansion jọ nítorí Ọlọ́run, kò ń ṣe inú yàrá lẹ́jọ́ sùn ni, àbí inú gbó lẹ́sùn ni. Tí èsì bá fẹ́ sí ẹ, tí fàánù fẹ́ sóhun, jọ ṣe inú gbó ló sùn ni. Tí wọ́n bá mú náà lé tiẹ̀ lọ, tán mú náà lé tiẹ̀ lọ, jọ ṣe inú gbó ló sùn ni. Tó bá fi security sẹ́nu gate tí òun ò lo security, jọ ó kàn yé ni. Ìwọ ló máa mọ nǹkan tó gbé sínú ilé tó ní kí security máa ṣọ́ ẹ o. Ìwọ ló mọ nǹkan tó gbé sínú ilé tó ní kí security máa ṣọ́ ẹ. Gbogbo yín ẹ wà ń bẹ̀ ẹ̀yin ọkùnrin tó wà nínú Nollywood, ẹ̀yin ọkùnrin torí pé ẹ ti jẹ dòdò, ẹ lè sòdodo rárá. Torí pé ẹ ti jẹ dòdò, ẹ lè sòdodo. Ẹ wá fi ń ṣe wípé tí ẹ bàjẹ́ kò kàn mí, tí ẹ bàjẹ́ kò kàn mí. Wọ́n máa form, wọ́n ò ní form kẹ̀. Wọ́n máa form tó bá ti ní change lọ́wọ́, wọ́n máa form. Àbí wọ́n ní form. Kọ́ dẹ̀ continue láti máa form. Ọmọ iwájú lè rò ń bèrò, wọ́n máa bá Ọlọ́run bá ń wájú. Gbogbo ìwọ tó bá sọ wípé ẹni tó gbé ẹ dókè, òun ni wọ́n fẹ́ fà sílẹ̀, ọmọ ó máa bá Ọlọ́run bá ń wájú. Because nǹkan tí bàbá yẹn sì sọ pẹ̀lú àwọn executive tó wà bẹ́ẹ̀, nǹkan tó sì sọ yẹn, èmi ò rí nǹkan tó bad nínú nǹkan tó sì sọ o. Èmi ò rí nǹkan tó bad nínú nǹkan tó sọ wípé they hereby suspend you. Wọ́n ò tí ì sọ pé àwọn ban yín o. Wọ́n ò tí ì sọ pé àwọn ban yín, wọ́n kàn sọ pé àwọn suspend yín lásán. You are still under suspension. And you that you are just giving a suspension and you are so rude like this, you understand? Now tell me, if they give you a ban, what are you going to do? What are you going to do when they give you a ban? If they ban you, what are you going to do? Ibo ló fẹ́ lọ ná? Ṣé inú English industry ló fẹ́ padà sí ni? Ó mọ̀ túmọ̀ nǹkan tí wọ́n fẹ́ ṣe fún ẹ̀yẹn ṣá. Tí wọ́n bá ṣe nǹkan tó ṣe fún ẹ̀yẹn, wọn ò bí ìyá èrè ebi máa pa ẹ́ bó ṣe wà yẹn. Ebi máa pa ẹ́ because kámẹ́rà kankan ò ní róòlù lórí ẹ̀ mọ́ bó ṣe wà yẹn. So lọ́nà mi tó fi ń jẹ, are you a graduate? Ṣé bank ló ti ń ṣiṣẹ́ ni? Àbí oil company ló ti ń ṣiṣẹ́? Àbí gas company ló ti ń ṣiṣẹ́ ni? Àbọ̀ ń ṣiṣẹ́ lọ́dọ̀ Dangote? Àbí GTB ló ti ń ṣiṣẹ́ ni? Ọmọ tí kámẹ́rà bá stop láti róò lórí ẹ̀ wọ́n ké sí, ebi máa pa ẹ́. Mo sọ fún ẹsẹ̀. Gbogbo owó tó bá ní lákàntì ló bẹ̀rẹ̀ sí lọ fi owó yẹn kó lọ máa fi ṣe business. Bẹ̀rẹ̀ sí kó owó ẹ̀ kó lọ máa fi ṣe business. Tí kámẹ́rà bá stop lórí ẹ̀ bọ́n ṣe fún ẹ ní suspension yẹn, tó bá finally ban yẹn,
ọmọ lórí situation tó dẹ̀ wà nílẹ̀, you deserve to be banned. You deserve to be banned. I'm saying it, you deserve to be banned. Tí wọ́n bá ban yẹn, á jẹ́ pé gbogbo àwọn tó wà nínú TAMPAN executives yẹn, á jẹ́ pé wọn ò mọ nǹkan tó ń ṣe rárá. Tí wọ́n bá ban yẹn, á jẹ́ pé àwọn TAMPAN executives yẹn wọn ò mọ nǹkan tó ń ṣe. I support you to be banned completely, forever, indefinitely. But tó bá jáde wá padà, tó bá fi ẹnu ẹ tó bá fi sọ̀rọ̀, but yes, nǹkan tó ṣe ò dá. Ọmọ, I will appeal to you. I will appeal for you. Are you getting what I'm saying? I will appeal for you. But for now, ọmọ, show you suspension yẹn, ó máa turn sí ban fún ẹ. So wá rí gbogbo àwọn levels tó rò pé ó ti dé, Yorùbá Nollywood ló gbé ẹ débi tó dé, kò ń ṣe English Nollywood ló gbé ẹ débẹ̀, because you are not recognized inside English Nollywood anymore. Wọn ò mọ̀ ẹ́ rí. Wọn ò fẹ́ àwọn oníṣèdí bàlàbàlà, ṣèdí bòlòbòlò ń bẹ̀, wọn ò fẹ́ wọn bẹ̀. Because you are disfigured. Wọn ò fẹ́ àwọn tán ti wà disfigured. Nínú English Nollywood, irú àwọn tó wà nínú shape ẹ, àwọn tó máa ń pariwo láàrin èrò, ibẹ̀ náà máa fi ẹ́ sí. Because wọ́n need àwọn tó wà sexy, tí body wọn tó yọ dáadáa, kò ń ṣerú ìwọ tó yẹ pé body ẹ bí body ràkúnmí ló ṣe rí. Body ẹ rí bí body ràkúnmí, wọ́n lé ẹ ní English Nollywood, ó wá sí Yorùbá Nollywood, ó ti mọ nǹkan tán fẹ́ ń bẹ̀, ó ti mọ̀ pé bò náà fẹ́ ń bẹ̀, ó fún wọn lóbò, wọ́n gbé ẹ jáde. Ìwọ wá títorí pé o ti fún wọn lóbò, ìwọ fẹ́ máa sọ̀rọ̀, kò ní da fóbò ẹ, kò ní da fún dí ẹ. Ta ló mọ̀ ẹ rí? Kò ní da fóbò ẹ sẹ́. Ta ló mọ̀ ẹ rí? Who knows you? Ta ló mọ̀ ẹ rí? Who knows you? Who knows your father? Who knows your father? Ta ló mọ̀ yálàjà, ta ló mọ̀ yálàjà ẹ rí? Ta ló mọ̀ rí? Ọmọ, this is part 1 of my video. This is part 1 of my video. Part 2 is coming. I'm waiting for you, Nkechi. I'm waiting for you, Nkechi Blessing, to come out. I'm waiting for you. And ìwọ Ìyábọ̀ gangan fúnra rẹ̀ tó bá mọ̀ pé yes, nǹkan tí wọ́n ṣe fún ẹ nínú TAMPAN tó fi suspend ẹ, tó bá mọ̀ pé nǹkan tó ṣe fún ẹ kò dáa, tí wọ́n náà ní secret tó fẹ́ leak out náà, thank God, gbogbo yín ẹ ti matured, you are over 18 years. Ẹ jẹ́ ká gbọ́ bọ́n ṣe ṣe yín. Ẹ jẹ́ ká gbọ́ bọ́n ṣe hang ẹsẹ̀ yín nínú hotel room. Ẹ jẹ́ ká gbọ́ bọ́n ṣe kiss yín, ẹ jẹ́ ká gbọ́ bọ́n ṣe mu ọyàn yín. Ẹ jẹ́ ká gbọ́, àwọn arẹ́tí bá ṣe fẹ́ gbọ́, a máa fi yín ṣe yẹ̀yẹ́ ni, because ẹ̀yin lẹ lòbò yín, ẹ̀yin lẹ lòbò ṣìtẹ́ gbé dání. Ẹ̀yin lẹ ní a máa rí yín, a máa rí gbogbo ẹ fẹ́ sọ, a máa rí bẹ́ẹ̀ fẹ́ sọ. It's better you remain silent forever. It's better you remain silent forever. What you have done, Ìwọ Nkechi, you have done the wrong thing. And I'm telling you, you have done the wrong thing. And if you don't accept that you have done the wrong thing, yes, let's start again. Màá jẹ́ kó yé wípé ọmọ ẹni tí ó bá ti jẹ dòdò, kò ní òun ní òní lè sọ dòdò. Èmi no you, mi ò mọ̀ ẹ rí, mi ì mọ̀ yálà já ẹ rí. So come out for me, let me see you. Ìwọ Nkechi inú Yorùbá Nollywood náà ti mọ̀, àwọn English Nollywood wọn ò recognize ẹ, wọn ò ní di shape ẹ. Shape ẹ ò fine, shape ẹ ò lè ta kẹsẹ̀tì. Shape ẹ kò lè ta kẹsẹ̀tì. Tó bá fi shape ẹ sínú kẹsẹ̀tì pé kó lead, ọmọ kẹsẹ̀tì yẹn ò ní ta, fíìmù yẹn ò ní ta. Torí ẹ̀ náà ṣe lé ẹ pé kó tètè máa kó ọjà alẹ́ ẹ kó tètè máa kó lọ, because ó ti wà lọ́jà alẹ́ already. Ó ti wà lọ́jà alẹ́ kó move. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn Yorùbá Nollywood kò sí nǹkan táwọn ò lè jẹ. Àwọn ajégunjẹran làwọn. Ẹran tó ti bàjẹ́ wọ́n máa jẹ, ẹran tó ẹ̀ṣẹ̀ ṣe wọ́n máa jẹ, ẹran tó ti ń rùn wọ́n máa jẹ. So òun náà ṣe lé ẹ síbẹ̀ pé ó yá máa lọ síbi tó fit ẹ. Ó wá débẹ̀ ni wọ́n gbà ẹ lọ́wọ́ tẹ̀sẹ̀ tó ti yí ẹ. Bá ṣe ń sọ yìí gan pàápàá gan, wọ́n lè má fòkó lọ olórí burúkú ẹ̀ gan pàápàá gan tó bẹ̀rẹ̀ sí ń brag. Wọ́n lè má fòkó lọ ẹ̀ tó kàn bẹ̀rẹ̀ sí ń brag tí wọ́n fẹ́ máa show Van Damme. Ìwọ báwo, wọn ò bí ẹrẹ. Wọn ò bí ẹrẹ. Wọn ò bí ẹrẹ. Àwọn ọmọ ayé tó ẹ̀ṣẹ̀ ń grown up nínú Nollywood, ó lè dúró lẹ́gbẹ̀ẹ́ wọn. Wọ́n ti fi ẹnu gbé ẹ jáde, wọ́n ti fi kámẹ́rà gbé ẹ jáde. Ó wá ti gbàgbé ibi tó ti ń bọ̀. Ó ti gbàgbé ibi tó ti ń bọ̀. Ọmọ má fọ̀ o. Má fọ̀ rárá. Tí kámẹ́rà bá stop lórí ẹ pẹ́rẹ́, ó níṣẹ́ méjì tó fi ń jẹun bó ṣe wà yìí. Ó níṣẹ́ méjì, the next thing ni pé ọmọ wọn bí ẹrẹ tó bá tún lọ sọ pé ó fẹ́ lọ employ ẹni tó fẹ́ ra kámẹ́rà fún kó máa record ẹ lásán, ẹjọ́ máa tẹ́ ni. Idiot. You are so idiotic. You are so non-entity. Mo retí come back ẹ kó jáde fún mi. Ẹ share video, ẹ share ẹ lọ. But ẹ̀yin Nollywood actors,
ẹ̀yin Nollywood directors, ẹ̀yin Nollywood executive producers, ẹ̀yin Nollywood marketers, watch out, watch out. If you don't stop this Nkechi of a thing, your own story is coming out. Now we are waiting for Prince Jide Kotoko's story between Nkechi Blessing and Prince Jide Kotoko. Maybe it's your next turn. Watch out. It's better you remain focused. All the actors, executive tampons, and all the directors and all the executive marketers, you have to remain focused. If not, your own is loading. That's my word for you. A word is enough for the wise.